bẹ́gùn bá gún ní lẹ́sẹ̀ tó bá gún ní lọ́wọ́ á fìdí kalẹ̀ ní. bẹ́ẹ̀ ni bẹ́gùn bá ti dé tó gún ní lẹ́sẹ̀ tó gún ní lọ́wọ́ ọ̀rọ̀ dìkalẹ̀ o. èyí náà mo tún fi ń kí yín pé ẹ kú dédé àsìkò yìí a kú bójú ọjọ́ ṣe rí ayé wa ọmọ dùn ni kò ní kan. ẹ káàbọ̀ sórí ìkànnì YouTube yìí níbi tá a ti jọ máa ń gbádùn ara wa lórí ètò tá a pè ní Yorùbá Dùn Kà àtótó arére Yorùbá Dùn Kà. ibi làwọn ti ń ka ìwé bàbá wa olóògbé Ọládẹ̀jọ Òkèdìjí ìwé àtótó arére. ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ Àlàbá àti Dékẹ́? màmá Olú ti ṣe ìyàwó ọ̀gá Àlàbá mẹkáníìkì tó ṣaláìsí. ẹ wo àjọ máa fọkàn bára wa bọ̀ ni torí pé ẹni tó bá lọ ló bá kú. wọ́n ti jọ lọ wọ́n ti jọ bọ̀. Bùkọ́lá Ọ̀ṣunwó náà lórúkọ tèmi, mo ní Owólabí ní bàbá tó bí mi lọ́mọ. ṣàró àwọn ọ̀gá ni mí ọmọ oníbò ẹja, ṣàró gbẹ́gbà ìyàwó atárúgbó ṣe lóge, ṣàró ọ̀gbẹ́ tójú tẹ̀rùn oníbò àwọ̀ ọ̀wọ́ tán ibi gbogbo ní jẹ́ lómi. ẹni tó bá wa dé ṣàró àwọn gá ṣùkùṣùkù ẹja la ó fún jẹ, èèyàn tó bá wa dé ṣàró àwọn gá egungun ẹja ní ó jẹ. ojú ìwé 96 ibẹ̀ náà la roko tì sí, ibẹ̀ la ó ti tẹ̀síwájú. orí 9 ni bàbá pè ní òwò tóbìnrin ò ṣe rí. ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ tẹ́ ń gbádùn ẹ̀, ẹ̀yin náà máa bá wa like ẹ máa share ẹ máa comment kẹ́ ẹ tún subscribe sí i. torí pé àgídímàlàjà àwo ilé Ifẹ̀ àwo nígbà òun gbòwọ́ báwo bàgbà òun gbòwọ́ àwo àtẹ́ àwo àfàyà pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ. àwa láwọn máa wá ẹ̀yin láwọn máa bá láfiánù yín ò ní di àwa náà wà ní tẹnugbó lọ bí ọwọ́ láṣẹ Ìdùmarè. bí okùn bàtà bá já ọ̀rọ̀ dìkalẹ̀ fún Àlàbá. ìwájú wa ṣòro lọ ẹ̀yìn òṣìṣẹ́ padà sí. irú ọ̀nà wo ni ó lè gbà tún pilẹ̀ iṣẹ́ nígbà tí kò sí ibi tí yóò ti máa ṣiṣẹ́ mọ́, tí kò sì dá ní irinṣẹ́ kankan. ó tún rántí pé Fọ̀ràwáì ti kí òun nílọ̀, òun ni kò gbọ́. ó ti sọ fún òun pé bó pẹ́ bóyá àwọn ará ilé Adékúnlé ó yarí mọ́ òun lọ́wọ́, ṣùgbọ́n kò mọ̀ pé bẹ́ẹ̀ ni yóò tètè yá. ǹjẹ́ ìmọ̀ràn tí Fọ̀ràwáì fún òun tẹ́lẹ̀ kò tí ì wá di dandan báyìí? bẹ́ẹ̀ sì ni òun kò fẹ́ bá wọn kẹ́gbẹ́ olè mọ́. bí òun tilẹ̀ sì pàtìjú tì tí òun tún sọ pé òun ò wẹgbẹ́ Fọ̀ràwáì, ṣebí àpò kan náà ni Fọ̀ràwáì àti authority ń peku sí. àáyán tèmi jọ èèrà tèmi jọ ìkàmùdù dán mi lẹ́yìn ọrùn bọ́ọ̀bọ́. bí ìgbà tí igbá ẹ̀yìn Alábà ń fọ́ níjọ́ kìíní tí ó wá ń bẹ àwọn ọ̀rẹ́ rẹ̀ kí wọ́n wá bá òun tún igbá ẹ̀yìn òun ṣe. ọ̀kọ̀ọ̀kan èjèèjì Àlàbá ń ya ilé àwọn oníbàárà rẹ̀ àtijọ́, ení tere èjì tere. ó ń kó wọn jọ sí ibi iṣẹ́ tuntun tí ó ṣán nínú igbó kan nítòsí Kóìwò. ohun tí ó ń gbọ́ lẹ́nu wọn jọ lójú gidigidi. nígbà tí mo béèrè rẹ níbi iṣẹ́, wọ́n ní o ti wẹ̀wọ̀n. lọ́jọ́ kan tí mo béèrè rẹ, wọ́n ní o bọ́ sóde, o fẹ́rẹ̀ dé. wọ́n ní iṣẹ́ wo ni mo fẹ́ ṣe. mo ti sọ fún wọn ni wọ́n bá mi ṣe. àwọn ọmọọṣẹ́ rẹ ni mo bá, àwọn ni wọ́n bá mi tún ilẹ̀kùn ọkọ̀ mi ṣe. wọ́n ní o lọ sẹ́yìn odi, yóò sì tó ọjọ́ mélòó kan kí o tó padà dé. wọ́n ṣe kò bá a mu. ìgbẹ̀yìn ni mo bá gba ọ̀dọ̀ mẹkáníìkì mìíràn lọ lọ́nà ayé gbajú lọ́hùn-ún. èmi ṣe bí òní padà sílẹ̀ yìí mọ́ ni. àìsí nílé rẹ yìí kó ìnáwó bá mi gidigidi ni. àfìgbà tí mo yọ ilẹ̀kùn ọkọ̀ mi sọnù tí mo tún lọ ra òmíràn sí. àwọn ọmọọṣẹ́ rẹ tí mo bá ní ọwọ́ àwọn kò lè ka. wọ́n ní àfi ìgbà tí o bá dé, ṣùgbọ́n àwọn ò lè sọ ìgbà tí o padà dé. Àlàbá fi ọkàn gbogbo wọn balẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí fà wọ́n mọ́ra. láìpẹ́ ibi iṣẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ sí kún díẹ̀díẹ̀, ṣùgbọ́n kájà káwá tún padà rẹ̀ kò dàbí eré àpilẹ̀ṣe. iṣẹ́ kò wá sàn ṣá. tipátipá ni owó tó ń rí pa fi ń kájú owó oúnjẹ. ṣùgbọ́n ohun tó bá ní òun ò bẹni lórí, ó bá gba fìlà ẹni ká máa dúpẹ́ nì ojú ló pẹ́ sí.
gbogbo nǹkan ń bọ̀ wá ṣẹnu re. Ṣìpẹ̀ ní orúkọ ọmọ ọ̀dọ̀ tó kọ́kọ́ ní ibi iṣẹ́ rẹ̀ tuntun yìí. Ọjọ́ kù níye tí oníbàárà kankan kì í ya ọ̀dọ̀ wọn. Ṣùgbọ́n Ṣìpẹ̀, bí a bá ń ṣiṣẹ́ tó tẹ́ àwọn onímọ́tò lọ́rùn, bí ẹni wá oṣù àwẹ̀ ni wọ́n máa wá wa kiri. Kò sí àwúre tó jẹ́ tó iṣẹ́ àṣekára àti òtítọ́ inú pẹ̀lú ìtẹ́lọ́rùn pẹ̀lú èrè díẹ̀. Àbí ká sì wá ìsọ̀ sí ibòmíràn ni, nítorí ibi tí a wà yìí jìnnà díẹ̀ sáàrin ìgboro, bí a ó sì kó lọ sọ́nà Ìbàdàn ni. Ibi a wà yìí náà dára tó Ṣìpẹ̀, ká ṣáà tẹpá mọ́ṣẹ́. Ìwọ wo àgbálùmọ̀, inú igbó ní ti so, ṣùgbọ́n àmì ènìyàn a sì lànà dé ọ̀dọ̀ rẹ̀. Ibi tí a wà kọ́ ni ó ṣe pàtàkì, bí kò ṣe irú iṣẹ́ tí a bá ń ṣe nígbà tí iṣẹ́ bá yọ sí wa lọ́wọ́. Nítòótọ́ oníbàárà rẹ̀ ń pọ̀ sí díẹ̀díẹ̀, ṣùgbọ́n kò tíì tó láti fi lọ́kàn balẹ̀. Àlàbá fẹ̀yìn lélẹ̀ lórí ìtì igi kan tí ó wà ní ìsọ̀ rẹ̀ ní ọjọ́ kan. Ó tó ọjọ́ mẹ́ta tí ó ti rí iṣẹ́ ṣe mọ́. Ó ń tòògbé bí ó ti dùbúlẹ̀ síbẹ̀. Àfi ìgbà tí ó gbọ́ tí Ṣìpẹ̀ wípé, ọ̀gá, onímọ́tò kan dé, sísáré lọ sọ́dọ̀ rẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Àlàbá náà ti dìde. Ó wọ mọ́tò ọ̀hún lójú títì, ayọ́kẹ́lẹ́ ni. Ó kún ojú títì fọ́fọ́fọ́, ó dúdú bìnìjọ. Eré funfun tí wọ́n fi ṣe é lọ́ṣọ̀ọ́ tàn yìnrìnyìnrìn yí epo. Ó na ìka rédíò àti tẹlifíṣàn wọ́n gan sí ojú ọ̀run. Ó ṣe ṣaraṣara. Ó fẹ́rẹ̀ pọ̀ tó ìpẹ́ ara rẹ̀. Àyípa ni wọ́n yí díngí gbogbo tó wà lára mọ́tò ọ̀hún, tí ó fi hàn pé ẹ̀rọ amáràtutù wà nínú mọ́tò náà. Fírífírí ni Àlàbá ń rí àwọn ènìyàn tó wà nínú mọ́tò náà, nítorí dúdú ni díngí ara ọkọ̀ náà jọ. Ó ṣàmọ̀ pé ènìyàn wà nínú rẹ̀. Awakọ̀ jáde, ṣùgbọ́n onímọ́tò jókòó sínú ọkọ̀. Awakọ̀ bá Ṣìpẹ̀ sọ̀rọ̀. Ṣìpẹ̀ sì wá jíṣẹ́ fún Àlàbá ọ̀gá rẹ̀. Wọ́n ní ilẹ̀kùn ọkọ̀ àwọn hanì. Wọ́n ní kí ẹ bá àwọn yẹ̀ wò. Ohun tí Àlàbá ti ń wá tẹ́lẹ̀, kíá ló ti dìde, tó sì kan mọ́tò náà lára bí ẹdun àrá. Ẹni tí ó jókòó nínú mọ́tò wọ aṣọ àlà funfun pìn. Ìrẹ́ ló ń tún ọkọ̀ ṣe níbí. Bẹ́ẹ̀ ni sà. Onímọ́tò rọra yí díngí ọkọ̀ rẹ̀ sílẹ̀ díẹ̀díẹ̀. Òtútù kan sì gbìlú Àlàbá. Ó dàbí ìgbà tí ọyẹ́ bá ń fẹ́ tàbí ìgbà ọ̀gìnìtìn. Bá mi yẹ ilẹ̀kùn ọ̀dọ̀ awakọ̀ yẹn wò, ó ń fẹ́ àtúnṣe díẹ̀. Àlàbá ṣílẹ̀kùn náà, ó sì yẹ̀ wò fínífíní. Ó ti yára mọ ohun tí ń yọ lẹ́nu. Mo ti yẹ̀ wò sà, mo sì ti rí nǹkan tí ń ṣe ó lè tún ṣe lágbára Ọlọ́run. Èló? Yóò ná yín ní náírà 17. Yóò sì dára, lógo Olúwa sà. Yóò ti pẹ́ tó kí o tó parí rẹ̀. Ẹ ṣe sùúrù díẹ̀ sà, bíi wákàtí 2 sí 3. Kò yẹ kí ó lè jù bẹ́ẹ̀ lọ sà, tí yóò sì dára. Ká fi lé Ọlọ́run lọ́wọ́ sà. Onímọ́tò fa owó yọ lápò, ó kà á, ó sì kó náírà 17 lé Àlàbá lọ́wọ́. Ẹnu ya Àlàbá. Onítàn kò tilẹ̀ náà wò, kò yọ owó rẹ̀ rárá. Iye tí ó ń pè fún náà ló kódà sílẹ̀. Ara máa dẹ̀ wá ju ara wa lọ o. Àlàbá rọra ń wo olúwa rẹ̀. Ǹjẹ́ òun kò mọ̀ rí báyìí? Ṣùgbọ́n láwàní tó wé yìí kò jẹ́ kí òun rí ojú rẹ̀ dáadáa. Ó ṣàjọ ẹni mímọ̀ ṣá. Ta ni ó lè jọ o? Ẹni yòówù tó jẹ́ kò ṣe nǹkan ṣá. Ohun tí ó wúlò púpọ̀ ni owó tí ó wá rọ́dà sílẹ̀ bí àpà yìí. Bó bá ṣe ilẹ̀ yìí ló ń gbé, ènìyàn kò gbọ́dọ̀ jìnnà sí irú rẹ̀. Iṣẹ́ tí ó sì fẹ́ ṣe yìí, owó bá ṣe tó bẹ́ẹ̀ tí ẹnu ò fi yá, tí kò ní lè gbé iṣẹ́ fún mẹkáníìkì mìíràn ju òun lọ mọ́ láéláé. Inú ọkọ̀ ni ó jókòó sí, àbí kí n bá yín gbé àga sábẹ́ igi. Labalábá, labalábá, sá. Ẹnu ya Àlàbá. Ibo ni ọkùnrin yìí ti gbọ́ orúkọ òun? Ìyẹn ni pé ò mọ̀ mí. Àlàbá sọyè títí kò níran. Ọkùnrin yìí ti gbé mọ́tò fún ọmọ ṣe rí ni, àbí báwo ló ṣe yára dárúkọ òun fárábẹ̀ yẹn? Eégún mọ́ ni, ènìyàn kò mọ̀, ó sì ní láti jẹ́ pé iṣẹ́ tí ó ń ṣe fún lọ́jọ́ náà lọ́hùn tẹ́ lọ́rùn ni kò jẹ́ kí ó ṣẹ̀ṣẹ̀ máa yọ owó eléyìí mọ́. Èmi náà ti ń wò yín sáà, ṣùgbọ́n òpònú ni mí.
n kì í tètè rántí nǹkan ṣùgbọ́n labalábá àbí lọ́dọ̀ alàgbà òdì ẹ̀wò onímọ́tò náà rẹ́rìn lọ títí labalábá ìyẹn ni pé ò dá mi mọ̀ rárá ká má purọ́ n ò rántí kò burú ibo ni mo ti lè rí oúnjẹ díẹ̀ jẹ kí o tó parí iṣẹ́ mi òtẹ́ẹ̀lì Kòríta ló wà lọ́ọ̀kan yẹn kí ọmọ wa mú yín lọ síbẹ̀ wọ́n ń ta oúnjẹ àti ọtí níbẹ̀ onímọ́tò ń jáde bọ̀ nínú mọ́tò Àlàbá sì túbọ̀ tẹjú mọ́ ó mirí nígbà tí kò ṣáà lè sọyè sí ẹni tí ẹni náà ṣe labalábá yẹsà ṣùgbọ́n wo ìwọ bá ọmọ mẹkáníìkì lọ sí òtẹ́ẹ̀lì kí wọ́n fi ààyè tó dára sílẹ̀ fún mi béèrè bí wọ́n bá ní àmàlà àti ẹ̀dọ̀ ẹran ṣìpẹ̀ mú awakọ̀ lọ sí òtẹ́ẹ̀lì labalábá ó rántí mọ́ bí a ṣe pínyà lábẹ́ búkà ní òròtó Àlàbá wá wò ó rí pé ní tòótọ́ Sámínù ni omi sì bẹ̀rẹ̀ sí í gbọ̀n pòròpòrò lójú àwọn méjèèjì wọ́n dì mọ́ ara wọn ẹnikẹ́ni nínú wọn kò lè fọhùn mọ́ Sámínù tó yọ òun sílẹ̀ lábẹ́ búkà ní òròtó tó jẹ́ kí ọwọ́ ọlọ́pàá tẹ òun tó tún gbẹ̀yìn lọ gba owó tí àwọn dìjọ fi pamọ́ ní báǹkì ǹjẹ́ kò ti ń tó bí ọdún 15 báyìí tàbí jù bẹ́ẹ̀ lọ àbí kò sì tó bẹ́ẹ̀ ni ọjọ́ ṣáà ti pẹ́ Sámínù ibo ló ti rí owó tó fi ń fẹ́ láfò báyìí Sámínù òun sì ti ń ṣe yẹsà fún látàárọ̀ awakọ̀ àti ṣìpẹ̀ padà dé Sámínù sì bá wọn tún padà lọ sí òtẹ́ẹ̀lì Àlàbá gbá ilẹ̀kùn ọkọ̀ mú ó fẹ́rẹ̀ má lè ṣe nǹkan kan ọwọ́ rẹ̀ kò rán ọkàn rẹ̀ náà kò sí níbẹ̀ nígbà tí ẹgbẹ́ ẹni bá ń kọ́lé mọ́lé tó ń ralẹ̀ mọ́lẹ̀ tó ń fi mọ́tò ẹ̀ńlá ṣẹ̀ṣẹ̀ rìn kiri tolúwa rẹ̀ ò lè takútú kankan ọ̀nà dà tí ẹkún kì í fi gbọ́n ni ọ̀nà ẹ̀dà ṣùgbọ́n ní pé Àlàbá padà sójú ayé Àlàbá kò tilẹ̀ mọ̀ pé ó ti padà dé láti òtẹ́ẹ̀lì Àlàbá ti fọwọ́ nujú omi kanlẹ̀ hìn àbí ká kúkú tú jáde sà irọ́ o táksì ló pè é ni Àlàbá wá irinṣẹ́ tí yóò lò ó ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lórí ilẹ̀kùn ọkọ̀ náà ibi tí ó ti ń ṣiṣẹ́ lọ́wọ́ ni ó ti ń pìtàn nípa Sámínù fún ṣìpẹ̀ awakọ̀ ti fẹ̀yìn lélẹ̀ lórí ìtì igi tí Àlàbá fi sùn ó ti sùn lọ fọ́nfọ́n kò gbọ́ ohun tí ọ̀gá àti ọmọọṣẹ́ ń sọ ọ̀gá tí òun wòye ṣìpẹ̀ èmi pẹ̀lú rẹ̀ ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá tẹ́lẹ̀ rí nígbà kan ṣùgbọ́n ò rí pé mo ṣì mọ̀ lẹ́ẹ̀kan bí ayé ti rí nìyẹn ṣìpẹ̀ àjọ jìyà nílẹ̀ yìí ni kó tó di pé a pínyà èmi pẹ̀lú rẹ̀ inú búkà oníbúkà ni a jọ ń sùn sí bílẹ̀ bá ṣú àròwó háyà ilé bí a bá kiri ìwé ìròyìn láàárọ̀ ó pìtànpìtàn ṣùgbọ́n iṣẹ́ kò dúró bákan náà kò mẹ́nu kan àwọn ohun tí kò ṣe gbọ́ nínú àjọwò ìwà òun pẹ̀lú Sámínù ohun tó wo etí gbọ́ nìkan ló ń ṣàsọ ajìjẹ ẹ̀bí ṣàìjọ́rò kódà kò sọ̀rọ̀ dé ibi owó báǹkì tàbí bí ọlọ́pàá ṣe mú òun lábẹ́ búkà tí Sámínù ti sá lọ tí òun kò mọ ìgbà náà nígbà tí ó parí iṣẹ́ tí ó ń ṣe lára ilẹ̀kùn ọkọ̀ náà ó jẹ́ awakọ̀ ó ní kí ó yẹ̀ wò awakọ̀ yẹ̀ wò inú rẹ̀ sì dùn sí àbáyọrí iṣẹ́ náà ó sáré lọ sọ fún ọ̀gá rẹ̀ kò pẹ́ rárá tí ó fi padà tí ó sì jíṣẹ́ ọ̀gá rẹ̀ fún Àlàbá wọ́n ní kí ẹ̀yin náà máa bọ̀ lọ́dọ̀ àwọn ní òtẹ́ẹ̀lì lọ́hùn Àlàbá bọ́ pábọ́sẹ̀ ó sì lọ bá Sámínù ní ilé ìtura náà agbáwo kan tí ó wọṣọ funfun ni ó darí Àlàbá síbi tí Sámínù wà nínú yàrá kan báyìí tí ibùsùn kan wà níbẹ̀ pẹ̀lú ẹ̀rọ tí mú yàrá tutù bí Àlàbá ti wọlé ni òtútù bẹ̀rẹ̀ sí mú lẹ́sẹ̀kẹsẹ̀ ọjọ́ wo ló wọ inú yàrá tutù bẹ́ẹ̀ rí labalábá ẹ̀kọ́ ààyè ibẹ̀ Sámínù ó yà mí lẹ́nu o ó tó ọdún mélòó báyìí irú ọtí wo ló fẹ́ irú èyí tí ìwọ náà bá mu lèmi náà ó mu èmi bó o bá fi létè mi
ọtí obìnrin lèmi mu ní tèmi, gbogbo fàárí mi ò kọjá ohun tí àlùkùránì yọ̀ǹda lẹ́yìn omi, a sì tún fi irú ọtí mídìmídì báwọn yìí, àmọ́ ohun tí ìwọ bá ń fẹ́ mu ni kí o sọ. ó tilẹ̀ ti wá di àáfàá pátápátá. ó di ìdúta tí mo ti lọ sí àjì, tí mo lọ fojú kan ilé olúwa, tí mo rí bójì ànábì mọ́mọ́. bí kùránì bá ti lànà ló tọ́ súnà fúnni láti máa ṣe, ó ní ṣẹ̀ríà. orí ibùsùn ni Sámínù ti ń bá Àlàbá tàkùrọ̀sọ yìí. ó fẹ̀yìn lélẹ̀, ó mu sìgá. ìgò ọtí kan tí wọ́n kọ fúrúùtù sí lára ló wà lórí tábìlì kékeré kan tí ó wà lẹ́sẹ̀ ibùsùn yìí. wọ́n ti bù kọjá ìlàjì. ife kan tí ó fẹ́rẹ̀ẹ́ kún sì wà lẹ́gbẹ̀ẹ́ ìgò náà. Sámínù nawọ́ sìgá kan sí Àlàbá. Àlàbá gbà á, ó ṣáná sí i. ó gbé adẹ́bù ìgò ọtí yìí, ó bu ife tó wà nílẹ̀ kún. Sámínù bẹ̀rẹ̀ sí í fi rẹ́rìn-ín. jẹ́ kí n béèrè ọtí tirẹ̀ fún ọ ni. a ò wá jọ máa pín ìgò fúrúùtù kan mu bí. èwo ló fẹ́ mu gan-an? ó dà bí àlèmí ó mu o. Sámínù pé agbáwo kan, ó sì ní kí ó lọ kó ìgò ọtí bíà mẹ́rin wá pẹ̀lú ife mìíràn. àgbáwo kó wọn dé wéréwéré. wọ́n tutù ju yìnyín lọ, wọ́n ń horu lala, wọ́n ń làágùn sìnkìn. Àlàbá, ibi eré la ti sọ òtítọ́ ọ̀rọ̀ o. ó rú mi lójú bí o ti ṣe sá lọ ní òrò tó níjọ́sí yẹn o. a kò tètè mú olè má sì fẹ́ mú olóko o. ṣùgbọ́n Àlàbá fi ẹ̀jẹ̀ sínú, ohun tutọ́ funfun jáde. jẹ́ ká fò ó Sámínù. ọ̀pọ̀lọ́ níbi a bá dé ibi ọ̀rọ̀ ẹ̀rù ká fò ó. àbí ọwọ́ wọn tẹ̀ ọ́? àní ká fò Sámínù. ṣé àwa náà tún níyì lónìí yìí? kí ló dé? kí ni wọ́n fi ṣe ọ́ tó bẹ́ẹ̀? má wulẹ̀ tọwọ́ bọ̀ mí lẹ́nu. ìwọ tó rí pé ọlọ́pàá ń bọ̀, tí o sá lọ láì pè mí, tó jẹ́ pé èmi pẹ̀lú rẹ la jọ sùn, tí o yọ́ lọ láì ké sí mi, ṣé irú ìyẹn dára? ṣùgbọ́n ẹni tí kò bá gbàgbé ọ̀rọ̀ àná kò lè rí ẹnikẹ́ni bá ṣeré ká fò ó. ẹ̀rín ni Sámínù bú sí, tí ó ń dán kọkọ. ha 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 ha. àbó òun ìdí rẹ tí mo fi sá lọ. ó gbàgbé pé mo ti gbé ìwòrí ń dán. ó gbàgbé pé àwọn ọlọ́pàá ni wọ́n taari mi débẹ̀ kí n tún jẹ́ kí ọwọ́ wọn tẹ̀ mí lẹ́ẹ̀kan sí i. àbí ibi tí mo ti ń jí ọ kí wọ́n ká àwa méjèèjì mọ́ bẹ́ẹ̀. mo kúkú mọ̀ pé ọwọ́ wọn ò lè tẹ̀ ọ́. ṣebí yóò balẹ̀ ni labalábá fi wọnú igbó lọ. labalábá ó wá yẹ kí ọmọ ìyá mẹ́fà kú sóko ẹgbàá fà. àlàyé yìí pé ní tòótọ́, ṣùgbọ́n kì í ṣe ti ẹni tí ó nífẹ̀ẹ́ èkejì rẹ̀ dénú. Àlàbá ṣáà gbà bẹ́ẹ̀, èwo ni kò ṣe. ṣùgbọ́n o Sámínù, ó sá lọ tán, ó tún lọ gba owó tí a jọ kó jọ bí ẹni pé tìrẹ nìkan ni. ó lọ fi rọ́gbọ̀ owó ní báǹkì. ó wá sọ èmi sílẹ̀ ní hòhò gedegbe pé bí mo lè kú kí n kú. Sámínù gbé ife ọtí sẹ́nu, ṣùgbọ́n fèrè kan ṣoṣo ló dà níbẹ̀ tó fi tún gbé e kalẹ̀. ojú rẹ̀ fi hàn pé ẹ̀sùn tí Àlàbá fi kàn án mú lọ́kàn, ó tún mú lára pẹ̀lú. báyìí ni Àlàbá tilẹ̀ tọ́ lọ́rùn. ẹ̀rù àwọn ọlọ́pàá ló bà mí, nítorí mo rò nígbà náà pé bí ọwọ́ àwọn ọlọ́pàá bá fi ṣe èsì tẹ̀ ọ́, ó lè tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ sílẹ̀ kí o sọ pé ẹni báyìí ni ìwọ pẹ̀lú rẹ̀ jọ ń rìn, ibi báyìí lẹ́sìkò owó yín pamọ́ sí. bí ó bá fi rí bẹ́ẹ̀, ìjàmbá gbọ́dọ̀ ṣe owó náà ni. ó ní mo ṣe lọ gbà á wípé bí ó bá ṣe díẹ̀ sáà kí n wá padà wá kí a wá jọ pín. ó dáa, ó ò ṣe gba ìlàjì kí o fi yòókù tèmi sílẹ̀ fún mi. ó tún gbé ife rẹ̀ sókè, ó tún mu tí inú rẹ̀, ó sì tún ṣáná sí sìgá mìíràn, ó mú un. bí mo bá wá sọ ohun tí ó ṣẹlẹ̀ sí owó náà, o ò ní lè gbà mí gbọ́. ọkàn mi kò lọ síbi wípé kí n má gbà tán, kí n ṣẹ́kù fún ọ níbẹ̀. nígbà tí mo sì wá gbà tán ọ̀hún, ìyà ni mo fi jẹ, nítorí mọ́tò tí mo wọ̀ níjọ́ náà gan jáàmù, mo sì dákú
kí wọ́n tó gbé mi dé ọsibítù. Ìgbà tí wọ́n fi tají kò sí owó kankan lápò mi mọ́. Ó lè má gbà mí gbọ́, ṣùgbọ́n mo fi àlùkùránì búra bí mo bá parọ́. Ó tó oṣù 6 kí n tó tún padà sílẹ̀ yìí. Mo lọ tààrà sí Òrótó lérò pé n ó rí ọ níbẹ̀. Mo béèrè lọ́dọ̀ ẹni tí a ti ń ra ìwé ìròyìn. Ó ní ó pẹ́ tí òun ti rí ọmọ. Ṣùgbọ́n bí mo ti dúró níyì lónìí yìí, mo ṣetán láti fún ọ ní iye tí ìpín tìrẹ yẹ kó jẹ́ nínú owó ọjọ́ ọ̀hún lọ́hùn-ún. Bí mo bá ti dé inú mọ́tò mi ni wọ́n fún ọ. Ọ̀rọ̀ yìí mú kí ara Àlàbá túbọ̀ yá díẹ̀. Bí ọwọ́ òun bá tún lè tẹ 40 náírà mọ́ iye tí òun ti gbà ní owó ọ̀yà lórí iṣẹ́ tí òun ṣe. Ǹjẹ́ owó ń jọrí díẹ̀díẹ̀ náà kọ́ nìyẹn? Bí ènìyàn jẹ tẹ́tẹ́ kò lè jù báyìí náà lọ. Yóò ní iye irinṣẹ́ tí òun ò lè kó owó náà lé lórí, tí iṣẹ́ yóò fi tún máa lọ gere sí i. Ṣùgbọ́n kò fẹ́ kí Sámínù fura pé bẹ́ẹ̀ ni ara òun gbẹ tó. Nítorí kíni? Owó fúnni kò tẹ́nìyàn. Èyí tí a tún jọ ríra ẹni yìí, tí ẹ̀mí àwa méjèèjì tún wà di òní yìí, ọgbọ́n inú àwa méjèèjì níbí. Ẹ̀mí tó rẹ̀mí yìí náà ti tó, kódà ó ju owó lọ lójú mi. Báwo lo ti ṣe wá rìn o Àlàbá tí o fi mọṣẹ́ ilẹ̀kùn ọkọ̀ tuntun ṣe tó yìí? Ìjẹ̀bú Òde ni ẹnìkan ti júwe ọ̀dọ̀ rẹ níyìn fún mi nígbà tí mo sọ fún pé ilẹ̀kùn ọkọ̀ mi yọnu. Ó ní kí n yára fi ọjọ́ kan sílẹ̀ ní ibi iṣẹ́ kí n gbọ̀nà Ilé Ifẹ̀. Ó sì júwe bí n ó ti ṣe rí ọ. Ó ní mo ṣe dé yìí. Ó ti ṣe rìn rí Àlàbá. Ìgbà tí n gbọ̀rọ̀ náà kankan gbé ìgbàmọ̀ náà kọ́ ni mo di ọmọ ìṣọ́ta tí mò ń fẹ̀yìn ralẹ̀ lábẹ́ mọ́tò onímọ́tò. Ọ̀rọ̀ kúkú pọ̀ Sámínù, kì í ṣe ọ̀rọ̀ òní. Pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ tá a bá tún ríra ni n ó sọ gbogbo nǹkan tí ojú mi ti rí fún ọ. Mo pààrà ọ̀nà ọ̀run títí n ò lè wọlé lọ́hùn. N ò sì rí ilé ayé yìí gan-an gbé bó ti yẹ. Mo ṣáà dúpẹ́ ṣá pé ẹ̀mí tún rẹ̀ mí dáadáa náà ni. Rírí tí orí mi lónìí yìí ṣá gbà pé òní yìí náà ni gbogbo wàhálà rẹ̀ dópin. Ìṣẹ́ tó bá ṣẹ́ni fún 20 ọdún, ìyà tó bá jẹni fún 30 oṣù. Bó bá rí kọjá tán àdàbí àlá, àdàbí ìtàn. Bọ́lọ́run bá fẹ́, ayọ̀ ní gbogbo ọ̀rọ̀ rẹ̀ ó já sí. Tó ǹjẹ́ oníṣọ́ọ̀bù kan tí o ti lè máa tajà? Kì í ṣe dandan pé kó tó kàn jàn kò ṣe nǹkan kan bí kò ju bí rí báyìí lọ. Kó ṣáà ti ṣe ibi tí o lè máa kó ọjà títà sí. N ò ní, ṣùgbọ́n àìtí ìwà ni. Bí mo bá wá n ó rí. Ó dá ọ lójú pé o lè rí ọ̀kan títí ọ̀la. Kí ilé ọ̀la tó ṣú, ibi abábádé yóò lójú kan. Kò burú, wá ṣọ́ọ̀bù kan sílẹ̀ dè mí. Kó tó ọ̀sẹ̀ kan lónìí, n ó wá kó táyà ọkọ̀ fún ọ rẹpẹtẹ tí ó máa takún iṣẹ́ rẹ tí ò ń ṣe yìí. Àfikún kan nìyẹn ó sì tún jẹ́. Ó rí nǹkan máa fi tọ́rọ́ kọ́bọ̀ tí o bá rí níbẹ̀ ṣe. Ǹbá má dúpẹ́ o Sámínù. A jẹ́ pé o fẹ́ gbà mí kalẹ̀ nínú àìríṣe tó bá mi. O fẹ́ pa ayé mi dà sí rere. Ọlọ́run ò ní gbàgbé ìwọ náà. Ọwọ́ rẹ ó máa ròkè ní o láṣẹ Ọlọ́run. Táyà nìkan kọ́ ni ó máa ta o. Ọjọ́ mìíràn wà tí ó lè jẹ́ pé ọtí ni wọ́n kó fún ọ wá pé kí o bá mi tà. Ọjọ́ mìíràn ó lè ṣe sìgá, ó lè ṣe aṣọ, ó lè ṣe ṣúgà, ó ṣáà lè ṣe ohunkóhun tí àwọn òyìnbó wa bá kó wá fún wa. Ìwọ wà jẹ́ bí aṣojú mi nílẹ̀ yìí. Gbogbo àǹfẹ̀yìn ralẹ̀ lábẹ́ ọkọ̀ wọ̀nyí ti pinni káwí nítorí pé bóyá ni ó tún lè máa ráàyè léyìí nígbà tí ọjà tọ̀hún bá gba gbogbo àkókò rẹ̀ tán. Ṣùgbọ́n alọ́dìmáṣọ ni o, alọ́ṣọmọ́dì ni o, ṣebí kí ìdí má fi wà ní kolombo náà ni. Ká ń pé ìdí ni ká ṣààbò. Èwo lèmi mọ̀? Gbogbo ọ̀nà tí o bá fi lè ràn mí lọ́wọ́ ó dọwọ́ rẹ. Pé ìwọ Sámínù ni mo tún rí bí ẹni ń kó fà yìí. Ó ṣáà di ìgbà tí kì í bá ṣe àlá náà. Bí wọ́n ti ń sọ̀rọ̀ lọ ni wọ́n mu nǹkan tí oníkálùkù wọn mu. Sámínù mu fúrúùtù, Àlàbá mu bíà. Níkẹyìn, Sámínù sanwó fún àwọn agbáwo. Àlàbá kò mọ iye owó náà,
ṣùgbọ́n ó rí gọbọi lójú rẹ̀. àwọn olólà màmá jayé o. ọkàn rẹ̀ balẹ̀ pé nígbà tí òun náà bá bẹ̀rẹ̀ sí tajà, òjòjò àìlówó lọ́wọ́ tó ti mú òun yóò gbọ̀n dànù. ọjọ́ mélòó ni ìṣẹ́ fi ṣí dànù lára ènìyàn? ọjọ́ kan òjò aborí oṣù mẹ́rin ọ̀dá. ẹsẹ̀ rẹ̀ fẹ́rẹ̀ má kanlẹ̀ rárá bí ó ti ń sin Sámínù lọ sídìí ọkọ̀. nídìí ọkọ̀ Sámínù kò tilẹ̀ wo iṣẹ́ tí Àlàbá ṣe wò. ohun tí ó ṣe ni pé ó kó owó tùlù fún Àlàbá pé kí ó fi dí owó ijọ́ sí. ṣùgbọ́n Àlàbá kọ̀ láti gbà á, pé ẹni tí ó di wọ́rúgúdú tó ní kí á gbà. bí nǹkan bá wà nínú rẹ̀, ó fẹ́ kó fún ni náà ni. ọ̀dọ̀ ẹni tí yóò ṣoore bàǹtàbàǹtà fún ènìyàn kan ni ó yẹ kí a ti máa gba ẹ̀san ọdún 10 tàbí jù bẹ́ẹ̀ lọ. ènìyàn lè fi owó táṣẹ́rẹ́ ọjọ́ yẹn lọ́hùn-ún wé nǹkan bàǹbà tí Sámínù sọ pé òun ò ṣe fún òun. awakọ̀ ti jókòó sí ipò rẹ̀, Sámínù náà sì wọnú ọkọ̀. ó jókòó, ó fẹ̀yìn títí mu ti mú ọkọ̀. ó gbórílé ìrọ̀rí tí wọ́n ṣe mọ́ ìjókòó ọkọ̀ náà lára. kíá ni ọkọ̀ ṣí, tí Àlàbá sì ń wo lọ títí ó fi parẹ́ mọ́ lójú. wọ́n juwọ́ sí ara wọn títí wọn ò fi rí ara wọn mọ́. a kì í ṣọ̀rẹ́ èrò káyọ̀, èrò arẹlẹ̀ rẹ̀ bódọ̀la. Àlàbá fi ọkàn ronú lọ síwájú kánrin, ó sì tún fi ojú inú wo ara rẹ̀ nínú ṣọ́ọ̀bù ńlá. kí òun gba ọjà, kí òun béèrè iye tí ó jẹ́, kí òun tà á, kí òun kó owó fún ọlọ́jà, kí òun sì fọwọ́ mú èrè tó bá wà lórí rẹ̀. kò sí nǹkan tó pé tó. bí oyin bí àdùn ni yóò máa dùn yùngbà. pàápàá àwọn ọjà tí Sámínù dárúkọ wọ̀nyẹn, tí ọtí nìkan ni ó lè nira díẹ̀ níbẹ̀, nítorí ẹni tí yóò bá ta ọtí ní láti ní ìwé àṣẹ. ṣùgbọ́n láyé ẹsẹ̀ gígùn yìí, bí ènìyàn fẹ́ kí wọ́n mú ìwé àṣẹ ọ̀hún bá òun nílé, kí ẹni tó mú wá sì jókòó di òun, bí ó bá ti lè tọsẹ̀ rẹ̀ kò nira. kí ènìyàn rí àwọn ọlọ́pàá, kí ènìyàn mọ àwọn akọ̀wé káńsùlù, kí ènìyàn dọ́dọ̀ àwọn wọléwọlé, àbùṣebùṣe, owó là fi wówó. ẹnu fìfo kì í dún nàmùnàmù. ẹnu fìfo kì í dún nàmùnàmù. tó Àlàbá àti Sámínù ti padà ríra o. òwò tóbìnrin ò ṣe rí, ojú ìwé 15 ibẹ̀ la dé. lágbára lọ́wọ́ Èdùmàrè, ibẹ̀ náà láti ti tẹ̀síwájú nígbà tí àsìkò bá tó. ìwé Atótó Arére ni ìwé tí bàbá wa olóògbé Ọládẹ̀jọ Òkèdìjí, ọmọ Ọ̀yọ́ Aláàfin, tí wọ́n kọ. Bùkọ́lá Òṣùwò ló kọ mi, Owólabí ló kọ bàbá mi. olómi lọmọ ṣàró àwọn ọ̀gá oníbó ẹja, ṣàró gbàgbà ìyàwó atárúgbó ṣe lóge, ọmọ ṣàró ọ̀gbẹ́ tòjòtẹ̀rù oníbó àwọ̀ ọ̀wọ́ tán, ibi gbogbo ní jẹ́ lómi lómi. ìgbà tá a bá tún pàdé, káwọn aríra wa pẹ̀lú ayọ̀ àti àlàáfíà ní. ṣùgbọ́n ẹ má gbàgbé láti máa bá wa like, kẹ́ ẹ máa share, kẹ́ ẹ máa comment, kẹ́ ẹ tún máa subscribe sí. kájọ máa ran ara wa lọ́wọ́ lórí ètò yìí. Yorùbá dùn ká, Atótó Arére, Atótó Arére, Yorùbá dùn ká. àṣà wa kò máa gbọ́dọ̀ parẹ́. ìgbà wo lọ́làjú fẹ́ farapamọ́ jẹ wá ní ìyáàdí o, aláṣọ nílé àmì wá kìsà, alẹ́ nílé àmì sùn lẹ́ẹ̀kan, àlọ́kọ́ nílẹ̀ àsìwà fọwọ́ kómi. irú kìíní ká pé yìí, mo bí iná mo bíra mi o, abálọ̀ abábọ̀ gbogbo ọ̀rọ̀ yìí ọ̀làjú ló bá dé. èmi ò ní fọwọ́ sí ju èlé bàbá mi, ṣàrò àwọn ga ọmọ oníbó ẹja, ṣàrò gbàgbà ìyàwó ọmọ atárúgbó ṣe lóge. ó dọjọ́ mìíràn láṣẹ Èdùmàrè.